Remmy Chanter TV ló gbòde èrò yá wá wò èrò yá. Mo ti gbé kinní ọ̀hún díẹ̀ máa bọ̀ wá wò ràn orin ọmọ tí fẹnu kọrin. Agbóná lu bí Ajata. Olúrẹ̀mí mo gbóyin díẹ̀ wá nǹkan fi ìdílé. Mo gbọ́rọ̀ ọ̀hún díẹ̀ fi ìdílé nǹkan ni. Okú làákàyè. Torí bàbá rán ní sọ́jà ọjẹ́ ẹran ní ilé. Láyé fábàdà. Èmi ọmọ mi ń dé abẹ jẹ́ ńlẹ̀ Ìbàdàn. Ọ̀yẹ́nu ìyá dáadáa. Èmi lẹni tí omi ń dé abẹ jẹ́ fi rọ́pò ara rẹ̀ kó tó kú. Omi ilé àtomi diwin. Ó ní kíní yóò gbọ́dọ̀ parun nílé wa. Ẹ̀sà yóò gbọ́dọ̀ lọ nílé wa. Nígbà tí Remmy lẹ́kùn abẹ jẹ́ délé ayé. Kí ló ṣẹlẹ̀? Omi ń dé abẹ jẹ́ ló sọ mí lóko lọ́mọ tẹ́ bí òwò abẹ jẹ́ nìkan mọ́ jẹ́. Abájọ. Ó ní mo wá fi rọ́pò ara rẹ̀ kí n tó kú. Omi di méjì. Ó ní pé ó máa ń pẹ́ ṣe ti aráyé. Ilé ilé mi borin lọ́dọ̀ tiwa. Kò ní bàjẹ́. Èmi borin nílé bàbá. Ìlú ń bẹ nílé màmá mi. Àwọn ilé oníṣẹ́ kẹrẹ ń lọ. Bàbá ìyá mi làyàn sọlá onílù nílẹ̀ Ìbàdàn. Kò sí wọ́n bẹ̀. Bẹ́ẹ̀ bá dòkó ẹ béèrè bàbá. Àyànsọ́lá onílù tó sì ní Sáwóró. Ṣàyẹ̀lọ́ṣọ́. Ìyá lu ni bàbá lu. Ẹ̀hán. Ó wá kó kinní ọ̀hún papọ̀ ó wá dò odidi. Ó nìkan. Ó wá dowó dọ́là lọ́dọ̀ tiwa. Kò sí wọ́n bẹ̀. Torí iṣẹ́ tí àwọn ṣe sílẹ̀ lè mí lé bá. Bàbá wẹ̀rẹ̀. Àyàn gbé ikú sanrin àtúntẹ̀ yín ṣe. Ọ̀kadì ọmọ níṣẹ́. Ṣé rí eré òní eré ọba ni? Ọba pọ̀ èwo. Eré òní eré ọba ni. Ọba tó jọba lọ. Èwo ni wọ́n ṣe. Bó bá ń bọ̀ ilé a sì máa ń rọ. Alẹ́ wo ni. Funfun nẹ́nẹ́ ni. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Kábíyèsí o. Òkè lẹ́yìn mọ́ rẹ̀. Lónìí. Ẹ̀hán. Èmi lọ sọ́dọ̀ bàbá mi ní. Gbọ́ngàn sọ kutukú. Ọba Adeyeye Ogunwusi. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin aláìmọ̀ kan mọ̀ kan. Ebi ò sí ní wọn rí o. Ẹ mọ́ pọ̀ jájá nígbàkejì òsàmọ́. Àkàndé ìwọ gangan ló sà. Ọ̀rọ̀ lọ́gbọ́n wo. Ọmọ Gẹ̀ẹ́sì ìjáná. Kábíyèsí ẹ bá ń ṣe kábíyèsí lọ́dọ̀ ọba. Kábíyèsí o. Orí adé ó gbè yín. Ọ nírìsà. Ọba Adeyeye ọba Ogunwusi. Ọba tí rán wọn jẹ́. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ọba tí pọ̀ bá ránṣẹ́ o. Kábíyèsí ni Ọba Adeyeye. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Bàbá mi fìdí ọ̀tẹ̀ jalẹ̀. Kábíyèsí ẹ bá ń rí bàbá lọ bàbá. Kábíyèsí o. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ọmọ ayíkìtì Ògún. Ọba kí ọ̀rẹ́ mi. Kábíyèsí ọmọ ẹtìrí Ògún ni. Káre lẹ́yìn ajé òkun ọ̀ni. Àjèrè àbójú jọjọ. Kò sẹ́ni ó lè mọ̀ ọ́. Ìlẹ́yìn mọ̀ rẹ̀. Bí ọlọ́mọ. Àtàyè sọ bí gbà o. Ọmọ ayíkìtì Ògún. Àkàndé lọ mẹ́tìrí Ògún. Ẹ bá ń ṣe kábíyèsí fọ́ ní wa. Kábíyèsí o. Ẹ̀rọ bàbí lọ bá pa. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Kábíyèsí kí o. Ẹ wí fọ́rọ̀ bá fẹ́ ní wọn lọ rẹ ejò oko jẹ́. Ọ̀nì òkèrè nù ọba. Ẹ̀dáyé. Ọ̀jájá o. Àwọn ọ̀rọ̀ Kábíyèsí mo ní wọ́n gan ló sà. Èmi ò ní rọ́bà fi máa di ìmọ̀kùn ẹ̀sìn ọba. Ọba Adeyeye Ogunwusi Àkàndé. Mo bá Gẹ̀ẹ́sì rẹ̀ jàná. Mo ti bàdé bóyá rẹ̀ pólé. Ọ̀dìmú òrìṣà kejì. Ọmọ erin gangan lé ọmọ erin gangan òde ni. Ọmọ erin fi mí joyè kọrùn mímọ́ ni. Kábíyèsí Ẹ bá ń ṣe kábíyèsí lọ́dọ̀ ọba. Kábíyèsí o. Ọmọ erin fi mí joyè kí n dẹ́kun bèbí ọ̀nà yíyẹ. I'm very proud of you. Kábíyèsí ẹ̀ mọ́ dúró kí n tó kí wọ́n fẹ́ ẹ̀tọ́ ni. Ẹ̀hán. Èmi ò lè bẹ̀rẹ̀ kí n tó kí wọ́n fẹ́ ẹ̀tọ́ yìí. Báwo la ṣe máa kí Bí wọn? mo bá wá kí wọ́n fẹ́ bí n bá bá kú ẹ̀ bọ́ ni. Ẹ̀hán. Olúwa rẹ̀ ṣe.
èmi ti kọ́ bá fẹ́ mọ́ làkúnlé yín torí ọba lónìí sẹ́sẹ̀ fún Kò sí ọmọ. Ọ̀jájá o ọmọ olódò kan tẹ́ ọmọ olódò kan tá rárá odò tó sàn wéréké tó lọ sàn wéréké ó dẹ̀kun lé ọ̀sílẹ̀ lọ́dọ̀ pàṣà ọwọ́ adẹ́kun lé Adéláwẹ̀ lódò òkun asákẹ́kẹ́ ò gbọ́dọ̀ bú mú ìran bàbàjẹ́ ò gbọ́dọ̀ bú sọ́sẹ̀ ìkìdá onísọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà gbẹ sọ̀bọ̀rọ̀ mi wá wú mi lẹ́yìn ẹ jẹ́ kí ìbìdàn náà kó mọ́ bálábẹ́ ọmọ ojúlábẹ́ sá o ẹ̀ kẹ́hùn sojo ẹ bá ń ṣe kábíyèsí fún ọ ní ọba wa. Àlọ́ ní polówó yìí nífẹ̀ẹ́ bàbá mi èèpà ọ̀sà òwò yìí nífẹ̀ẹ́ bàbá mi aṣọ funfun òwò yìí nífẹ̀ẹ́ bàbá mi òbí tóbi gbó òwò yìí nífẹ̀ẹ́ bàbá mi ẹ̀bùn ojoojúmọ́ òwò yìí nífẹ̀ẹ́ bàbá mi ẹ máa ń ṣe kábíyèsí fún ọ ni. ṣé ìwọ rí lẹ́nìí mo ní ọmọ ń bẹ lọ́dọ̀ bàbá kábíyèsí o ọmọ ń bẹ lọ́dọ̀ bàbá èmi ń bẹ níbi ojúmọ́ ti gbé mọ́ wá o nílé olùfẹ́ òǹdáyé nílé olùfẹ́ àbúrẹ́ ọmọ àkábáwo tirẹ̀ mọ́ ìpè tí ń bẹ nífẹ̀ẹ́ ọ ní ẹrù jẹjẹ ọmọ odò tó sàn wéréké tó lọ sàn wéréké ọdẹkùnlé ọsílẹ̀ lọ́dọ̀ bàṣà ọdẹkùnlé Adéláwẹ̀ lódò òkun ọmọ nílùú kan bàbá ti bá wò ọmọ nílùú kan bàbá ti bá ọmọ nílùú kan lù kan kété pété erin náà fi sọ́sàn lẹ́lẹ̀ nílé olùfẹ́ òǹdáyé máa dàgbà òun rẹ̀ mọ̀ pẹ̀tù rẹ̀ ẹ máa ń ṣe kábíyèsí fún ọ níwọ̀n. Kábíyèsí o. ṣé wàá rí lónìí ilé lọ́mọ wa àwa joyè lọ́dọ̀ bàbá láti ilẹ̀ Ìbàdàn láti Amẹ́ríkà láti odidi àgbáláyé nítorí láyé ń káyọ̀ láti wọ̀ o àmọ́ pé sórí pé mo wà lọ́dọ̀ bàbá ṣebí nítorí rẹ ni mo ṣe gbéló ni mo gbélù ni mo wà láàfin ọba kábíyèsí o orò mi dé sí yín lọ́rùn ọ̀ka sí lọ. Rẹ́mi lẹ́kọ̀ọ́ àbẹ̀jẹ́ o. Àwa ń bẹ lọ́dọ̀ ọba wa onírìṣà. Àwa ń bẹ lọ́dọ̀ ọba wa ni. Ẹ̀yà yìí. Àwa ń bẹ lọ́dọ̀ ọba wa ni. Èmi ń bẹ lọ́dọ̀ Ọọ̀ni àṣìṣà. Èmi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi ń bẹ lọ́dọ̀ Ọọ̀ni. Ẹ̀ṣọ́lá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ìṣọ̀lá ló ń bẹ́. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Ọmọ erin gangan lé ọmọ erin gangan dé ní. Ọmọdé bóyè débọ̀ súra hùn. Ọmọ erin àjàlọ. Dẹ́mọ́lá kọ́ọ̀dù. Mo bá kèsì rẹ̀ jana. Òun náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọ̀ni mo bá dé ibùyàrí wọlé. Àṣẹ ajá òkun ló bí Ọọ̀ni. Ọ̀jájá fi ìdí ọ̀tẹ̀ jalè. Rẹ̀mílẹ́kùn ọmọ tẹ̀. Kí ni wọ́n wí kí ni wọ́n sọ gan? Kò yé mi. Ọ̀ni wa kéré nínú ọba ni. Wọ́n gbádùn. Ọ̀jájá kábíyèsí mo bá Ọọ̀ni. Ọ̀gá mi. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Tó. Mo dé sí yín lọ́rùn ọkà ti lọ. Kí ló rò mí ọjẹ́ gan? Ẹ̀kọ́. Kí ló rò mí ọjẹ́ gan? Ó jẹ kuru. Kí ló rò mí ọjẹ́ Ó gan? jẹ sọ́rọ́. Kábíyèsí ọ̀rọ̀ mi dé sí yín lọ́rùn ọkà ti lọ. Rẹ̀mí lẹ́kọ̀ọ́ àbẹ̀jẹ́ o. Èmi ń bẹ lọ́dọ̀ ọba mi. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Àtẹ̀mí náà. Kábíyèsí o. Àní mo dé sí yín lọ́rùn ọkà ti lọ. Dẹ́mọ́lá. Ebi ń porò mi. Sílẹ̀ máa forò tí a jẹ. Ekuru. Orò mi ò gbé po. Kí ló dé? Kò gbé kúrú. Kò gbẹ̀jẹ̀. Kí ló wá lẹ́gbẹ̀ẹ́? Bẹ́ẹ̀ ni ò gorí ẹ̀. Ẹ gba ṣàwámọ̀. Owó tó tóbi lóró mi ò máa jẹ. Ọ̀rọ̀ eléyìí yàtọ̀. Bí bọ́ndù. Bí pákẹ́tì. Bí báàgì. Bí lóòdù. Torí tó tóbi lóró mi ò máa jẹ. Rẹ̀mí lẹ́kọ̀ọ́ àbẹ̀jẹ́ o. Àwa ń bẹ lọ́dọ̀ ọba wa ní onírìṣà. Ilé lọmọ wa ọmọ òrebi kankan. Kò sí lábẹ́. Èmi ń bẹ lọ́dọ̀ ọba ni. Láti bàjẹ́ wájú. Kábíyèsí o. Ẹ̀yin lẹ́ni àmọ́dá àṣànú.
ẹni àgbàsà yìí là. èmi ti wá dé kílẹ̀ máa fòrò tí a jẹ torí sí àṣà yìí ni ọ̀jẹ̀ ń gbénú lé mọ́. Abáyọ̀ ọ̀dà mọ́tò. iṣẹ́ àṣà yìí ni kò jẹ́ ńlẹ́ràn létí o. Èyí náà mọ̀ bẹ́ẹ̀. ẹ dákun ẹ fún mi lọ́wọ́ bọ́ọ̀lù kan fowó mílíkì. Ó ti abẹ́. iṣẹ́ àṣà yìí ni ó jẹ́ kí n fẹ́ lẹ́ràn létí mọ́. Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì iṣẹ́ àṣà yìí ló fún baba láàpolo ẹni pójú wọn wo ẹ fún wa lówó tó tóbi lóró mi ọmọ jẹ. èmi ẹ̀wọ̀n àbẹ̀yẹ àwa ń bẹ̀ lọ́dọ̀ ọba wa ní onírìṣà. Bani. Òkú làákàyè. ẹ̀yin onílù yẹ mọ́ bẹ̀rù Ọlọ́run ò ní jẹ́ arógun báńdíìtì. Àmín. ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ fọkàn balẹ̀. Èmi ò ní lásán nù. ànáwó tó dáa ń bẹ lọ́wọ́ mi. Olóòtú 2000. ẹ fíìmù ẹ̀ dáadáa. ẹ fíìmù ẹ̀ dáadáa. Èwo ni yẹn? ànáwó tó yàbá kọ́ ànáwó tó dáa ó ń bẹ lọ́wọ́ mi. ànírógún báńdíìtì. abẹ́rẹ́ àlọ́kọ́nà òkun ó tó dín. Ìyá mi ọ̀jẹ̀. omi ìdí abẹ jẹ́ ló ní mọ́ wílọ̀ kò sí nǹkan kan ó ní kọ́ ikọ̀ méjò lẹ́sẹ̀. Òdìdá náà ká o. wọn ò lóògùn ṣùgbọ́n mo ní Ọlọ́run ọba. Ọlọ́lùkà wà ní. àti foríbalẹ̀ fọlọ́run ọba. Ọ̀dà rẹ̀. àti kírun fọlọ́run ọba. Ó ti gbà á. àti fa fífà. àti ṣàṣìṣà. Ẹ̀hẹ́. gbogbo ewu tó ń bẹ lọ́nà ó ti kú lọ́nà fún wa. alọ̀rẹ̀ àbọ̀ ọ̀rẹ́ lágbára láwùrà bíi ọba jẹ́ òkúlé ké mọ́sálásí. mo ti ní wọn ò ní gbaṣẹ́ travel rárá ní December. ṣùgbọ́n wọn gbọ́dọ̀ ríṣẹ́ ọba kí n kọ́ sí ọba. Kábíyèsí o. wọn gbọ́dọ̀ ríṣẹ́ yeye bọ́bá gun Odùduwà kí n wá kọ́sẹ́ wọn. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa ni. wọn gbọ́dọ̀ ríṣẹ́ Erelu Adébọ́lá o. Erelu Adébọ́lá ọmọ sọlúùsìn ló pè mí lọ́lọ́rin lóní wájú fún ọ ní. Èèyàn wa ni sẹ́. ẹ pọ̀lú àmì ẹ̀mú rere pọ̀lú àmì Erelu Adébọ́lá o ọmọ ọ̀kan dùn mọ́yè ọmọ olóńdé o. Ọ̀yá yìí. ọmọ afíjú ọlọ́rọ̀ ìsòdodo ni. Orin kíkà kí ọ̀rọ̀. onílé mi àfọwọ́ tòsí. Erelu Adébọ́lá ló pè mí lólórin. ọmọ bó ṣiṣẹ́ ò lówó. bó ṣiṣẹ́ ò lówó. bó bá ṣiṣẹ́ kówó lè pọ̀ dídín. olóró ẹ̀gìn ni. Iṣẹ́ ló mú màdánà yá o. yàgùn níjọ ogun lè. kóró máa gbárù ẹkùn. mo ṣe ń sórí. ẹ pọ̀lú àmì ẹ̀kúnrẹ́rẹ́ pọ̀lú àmì. wọn gbọ́dọ̀ kọsẹ̀ òní. Kò ṣeé kọ̀. Ọ̀jájá mo wá dé sí yín lọ́rùn ọ̀ká àti lọ. bẹ́ẹ̀ bá fún mi lówó tán kábíyèsí. Kí ló tún wá fẹ́? ẹ dákun ẹ bá ń fàdúrà sí i. ẹni wọ́n mọ̀ lọ́re Àmín. wọ́n mọ̀ bọ̀ọ́re. Àṣẹ o. gbogbo ẹni tí mo kó jáde ládùúgbò kínkín ká tó mọ̀ ọ́n. ṣé ẹ wá rí nítorí ọba wa Ọ̀jájá fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. Èwo láti wọlé lónìí. ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ yẹ lọ àbẹ́ lọ. Á lọ. onínú yẹ lọ àbẹ́ lọ. Á lọ. Ìṣọ̀lá ìlú bàbá ìlú sójú ti là. Àdúpẹ́ Apollo fọlọ́run. ti lọ. mo fẹ́ ṣiṣẹ́ ọ̀nìní. ìdí ọ̀tẹ̀ jalẹ̀ onírìṣà àrólé Odùduwà. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. Akásá. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. onírìṣà àròyé Odùduwà. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. Adeyeye. Kábíyèsí o. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. onírìṣà àrólé Odùduwà. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. onírìṣà àròyé Odùduwà. ó fi ìdí ọ̀tẹ̀ jalẹ̀. ayọ̀ kówó jẹ kò lè bóbìnrin sùn ó ń sanwó orí. ìjọba yóò kówó jẹ. Kí ló wí o? ìjọba yóò kówó jẹ.
la rí bá wí ìwọ la rí bá wí ìwọ tó gbàyà wọn tó gbàyà wọn ìwọ la rí bá wí. ìwọ la rí bá wí ìwọ la rí bá wí ìwọ tó gbàyà wọn tó gbàyà wọn ìwọ la rí bá wí. Ọ̀jájá Ile-Ife ọba wa o. Ọ̀jájá Ile-Ife ọba wa. Ifẹ̀ Oyè ò ní bàjẹ́. Ọ̀jájá Ile-Ife ọba wa o. Ọ̀jájá Ile-Ife ọba wa. Ọba Ogunwusi Àkàndé. Ọ̀jájá Ile-Ife ọba wa o. Ọ̀jájá Ile-Ife ọba wa o. Ìṣọ̀láyọ̀. Ọ̀jájá Ile-Ife ọba wa. Ọ̀pọ̀. Ọ̀jájá Ile-Ife ọba wa o. Ọ̀jájá Ile-Ife ọba wa. Ọba Ogunwusi Àkàndé. Ọ̀jájá Ile-Ife ọba wa. Ẹ forí balẹ̀ ọba wa o. Mo forí balẹ̀ ọba wa. Orí adé ó ní o. Mo forí balẹ̀ ọba wa. Àrọ́bá mi mà ní àkú. Èmi forí balẹ̀ ọba wa. Ọba wa o. Ọ̀jájá Ile-Ife ọba wa o. Èsì ìjànà. Ọ̀jájá Ile-Ife Ọmọdé bóyè dé bó tura. ọba wa. Ọmọ ẹni kankan lé ọmọ ẹni kankan ó dé. Ọ̀jájá Ọmọ ẹni tí mi jòyè kọ́ mi má dì mí. Mo bá dé èsì rẹ̀ jànà. Tàbí èsì mo bá dé bóyá rẹ̀ kólé. Ẹ mọ̀ dúró ká tó kí wọ́n níbẹ̀ ẹ tọ́ di. Èmi ò lè bẹ̀rẹ̀. Kí n tó kọ́ bá níbẹ̀ ẹ kò yé. Mo bá kò bẹ̀rẹ̀. Ìyá kọ́ bá níbẹ̀ ẹ tọ́lú. Kí mo bá kí wọ́n níbẹ̀ ẹ bá bá kó ẹ̀ bọ̀ ní mo rí wẹ̀. Mo ti kọ́ lórí ọba wa o. Èmi ti kọ́ lórí ọba wa. Bàbá tó wà lábọ́ lórí. Mo ti kọ́ lórí ọba Àkàndé. Mo ti kọ́ lórí ọba wa. Ọba wa o. Ọ̀jájá Ile-Ife ọba wa o. Àbí èyí ẹgbẹ́ jáde. Ọ̀jájá Ile-Ife Ẹlẹ́mọ̀ ẹ bá gbé jáde Ọ̀jájá ẹlẹ́gbẹ̀ẹ́. Kábíyèsí o. Ọ̀jájá Ile-Ife ọba wa o. Ọjà Ogunwusi Àkàndé. Ọ̀jájá Ile-Ife ọba wa.
oyè màmá wa. Ó dà. Nítorí oyè màmá o. Nítorí oyè màmá wa. Yèyé bó bá kú wa Àmọ̀kẹ́. Nítorí oyè màmá o. Màmá wa o. Ọ̀jájá ìfẹ́ ọba wa o. Ọ̀jájá ìfẹ́ ọba wa. Ọ̀jájá ìfẹ́ ọba wa o. Ọ̀jájá ìfẹ́ ọba wa. Ọba Ogunwusi Akande. Ọ̀jájá ìfẹ́ ọba wa. Èrò wá wọ ọba onífẹ́ o. Èrò wá wọ ọba onífẹ́ o. Ogunwusi Akande. Èrò wá wọ ọba onífẹ́ o. Èrò kárẹ̀ Ile-Ife o. Èrò kárẹ̀ Ile-Ife o. Ile-Ife oyè. Èrò kárẹ̀ Ile-Ife o. Èrò wá wọ ọmọ onífẹ́ o. Ile-Ife oyè èrò wá wọ ọmọ onífẹ́ o. Èrò kárẹ̀ Ile-Ife o. Èrò kárẹ̀ Ile-Ife o. Ile-Ife oyè. Èrò kárẹ̀ Ile-Ife o. Ó yá kárẹ̀ lé onífẹ́ àbúrẹ́. Ọba kí ọ. Ìfẹ́ oyè lágbo. Ọba kí ọ. Ẹ̀mọ́dún ká tó kí wọ́n nífẹ̀ ẹ̀tọ́ ní àkì bẹ̀rẹ̀ lákì wọ́n nífẹ̀ ẹ̀tọ́ yẹ. Ọba kí ọ. Kò ká kò bẹ̀rẹ̀ lákọ̀ọ́bà nífẹ̀ òun tọ́lú. Ọba kí ọ. Bí mo bá wá kí wọ́n nífẹ̀ bí bábà kú ẹ̀bọ ni wọ́n mú olúwa rẹ̀ ṣe. Ọba kí ọ. Èmi ti kí wọ́n nífẹ̀ mo là fún ọba lónìí sẹ́sẹ́ fún. Ọba kí ọ. Ọmọ odò tó sàn wéréke tó lọ sàn wéréke. Ọba kí ọ. Tó dé ìkùlé ọ̀sílẹ̀ lọ́dọ̀ àbàṣà. Ọba kí ọ. Tó dé ìkùlé Adéláwẹ̀ lọ́dọ̀ kú. Ọba kí ọ. Àkì dúró kọ́ wà nífẹ̀ ẹ̀tọ́ ní. Ọba kí ọ. Àkì bẹ̀rẹ̀ kákọ́ wà nífẹ̀ ẹ̀tọ́ yẹ. Ọba kí Ṣé Ọba kí ọ. èmi ti kọ́ wà nífẹ̀ mo là fún. Ọba kí ọ. Ọmọ onílù kan lù kan. Ọba kí ọ. Tí wọ́n pété pé tí ẹ̀rín. Ọba kí ọ. Ni wọ́n fi sọ́sán rẹ̀ lẹ̀. Ọba kí ọ. Ọmọ odò tó sàn wéréke tó lọ sàn wéréke. Ọba kí Tó ọ. dé ìkùlé ọ̀sílẹ̀ lọ́dọ̀ àbàṣà. Ọba Tó kí dé ọ. ìkùlé Adéláwẹ̀ lọ́dọ̀ kú. Ọba kí ọ. Asẹ́kẹ́kẹ́ ò gbọ́dọ̀ bubú. Ọba kí ọ. Ìran bàbàdà wọn ò gbọ́dọ̀ bu sànṣẹ̀. Ọba kí ọ. Ìyá onísọ̀mọ̀rọ̀ ní òmù mi odò náà gbẹ́. Ọba kí ọ. Sọ̀mọ̀rọ̀ mi wù mí ẹ̀ jẹ́ kí mi lọ́nà kọ́ mọ́ bá lábẹ́. Ọba kí Ọmọ ọ. ojú àbẹ̀ sáyẹ̀kẹ́ òṣojo. Ọba kí ọ. Onífẹ̀ àbúrẹ́. Ọba kí ọ. Ọmọ adádé owó rẹ̀ mọ́. Ọba kí ọ. Ìgbè tí bẹ níbẹ̀ ẹ̀tọ́ ní ẹ̀rù jẹjẹ. Ọba kí ọ. Ó ní tó múlé oníbẹ̀ ẹ̀ wù mí. Ọba kí ọ. Kábàárí àpá kan ká dá pákó kí. Ọba kí ọ. Ó wù níbẹ̀ ẹ̀ bàbá mi. Ọba kí ọ. Ẹ pa òòṣà. Ọba kí ọ. Ó wù níbẹ̀ ẹ̀ bàbá mi. Ọba kí ọ. Ṣẹ̀gí ọwọ́ ṣẹ̀gí ẹsẹ̀. Ọba kí ọ. Ó wù níbẹ̀ ẹ̀ bàbá mi. Ó bì í kọ́ bì í tọ́. Ọba kí ọ. Ó wù níbẹ̀ ẹ̀ bàbá mi. Ọba kí ọ. Aṣọ funfun Ọba kí ọ. olówì níbẹ̀ ẹ̀ bàbá mi. Ọba kí ọ. Níbi tí ojúmọ́ ti gbé mọ́ wá. Ọba kí ọ. Ibẹ̀ oyè lápò. Ọba kí ọ. Ọdẹ́bọ̀yè dẹ́bọ̀
òṣì. àwa ń kọ́ba nírẹ̀lẹ̀ o. Àrọ́bá fi ẹ̀kú yà. àwa ń kọ́ba nírẹ̀lẹ̀ o. Àrọ́bá fi ẹ̀kú yà. àwa ń kọ́ba nírẹ̀lẹ̀ o. Àrọ́bá fi ẹ̀kú òṣì. àwa ń kọ́ba nírẹ̀lẹ̀ o. Àrọ́bá fi ẹ̀kú òṣì. àwa ń kọ́ba nírẹ̀lẹ̀ o. Àrọ́bá fi ẹ̀kú yà. àwa ń kọ́ba nírẹ̀lẹ̀ o. Àrọ́bá fi ẹ̀kú yà. àwa ń kọ́ba nírẹ̀lẹ̀ o. Àrọ́bá fi ẹ̀kú òṣì. àwa ń kọ́ba nírẹ̀lẹ̀ o. Àrọ́bá fi ẹ̀kú òṣì. àwa ń kọ́ba nírẹ̀lẹ̀ o. Lónílẹ̀ tá a gbé ń jó, lónílẹ̀ tá a gbé ń jó. Ọba lónìí. Lónílẹ̀ tá a gbé ń jó, lónílẹ̀ tá a gbé ń jó. Ọ̀jájá ọba wa lónílẹ̀ tá a gbé jó. Ọba lónìí. lónílẹ̀ tá a gbé jó. Ọkàrí ọlọ́fà o. lónílẹ̀ tá a gbé jó. lónílẹ̀ tá a gbé jó. Ọ̀jájá ọba wa lónílẹ̀ tá a gbé jó. Àbẹ̀jẹ́ ní òye o. lónílẹ̀ tá a gbé ń jó, lónílẹ̀ tá a gbé ń jó. Ọba lónìí. Ọba kò rí ajá. Lónílẹ̀ tá a gbé ń jó, lónílẹ̀ tá a gbé ń jó. Ọ̀jájá ọba. Lónílẹ̀ tá a gbé ń jó. lónílẹ̀ tá a gbé jó. lónílẹ̀ tá a gbé jó. Ọba lónìí. lónílẹ̀ tá a gbé jó. lónílẹ̀ tá a gbé jó. Ọ̀jájá ọba wa lónílẹ̀ tá a gbé jó. Má jẹ́ fìdí adájọ́ o, má jẹ́ fìdí adájọ́. Ẹ̀mí ọkú. Ọlọ́run ṣe wọ́n dé o. Má jẹ́ fìdí adájọ́ o, má jẹ́ fìdí adájọ́. Àrọ́bá fi jọba ń pa lónílẹ̀ tá a gbé jó. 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 Ọ̀jájá ọba wa lónílẹ̀ tá a gbé jó. Fẹ́ kí padà mi o. Kábíyèsí o. Àkàndé bàbá wa o. Ọ̀jájá lèmi pèsè. Ọmọ Débósúrà. Ìwọ tí mòye yìí jẹ́. Dúdú. Ìwọ ń pa Ìwọ tí mo yè yí jẹ́ ìwò pa. Adébọ́lá ọ̀kàrí o. ìwọ tí mòye yìí jẹ́. Ìwò pa. Ìwọ tí mo yè yí jẹ́ ìwò pa. Now, bẹ́ẹ̀ tí mòye yìí jẹ́. Àmọ́ bẹ́ Ìwọ tí mo yè yí jẹ́ ìwò pa. ìwọ tí mòye yìí jẹ́. Àmọ́ bẹ́ Ìwọ tí mo yè yí jẹ́ ìwò pa. ní tí ń bá wí ni ẹ wí èdè tí ń bá fọ̀ ni ẹ fọ̀. Ibi tí a bá fi ṣu sí la máa gbódó sí. ní tí ń bá wí ẹ mọ̀ wílẹ̀ wí rárá ẹ mọ̀ jẹ́ òdìdá rúdà pọ̀. ó ti mòye yìí jẹ́. Ìwọ ń pa Ìwọ tí mo yè yí jẹ́ ìwò pa.
ajòrò sùn. láti Ìbàdàn láti lọ ọjọ́ bá ní Ifẹ̀. ọmọ ajẹ̀gbín lọ ọmọ ajẹ̀gbín lọ karahun ni. ìyá olóyè. ọba ló jáwé o lèlé olórí. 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 àmọ́ kẹ́tì ẹ̀yà tọ́ nílé fẹ̀. ọba ló jáwé o lèlé olórí. ọba ló jáwé o lèlé olórí. ọba ló jáwé o lèlé olórí. àmọ́ kẹ́tì ẹ̀yà tọ́ nílé fẹ̀. ọba ló jáwé o lèlé olórí. àmọ́ kẹ́tì mọ́yè yìí jẹ́ ìwọ ń pa. ìwọ èyí jẹ́ ìwọ ń pa. àmọ́ kẹ́tì mọ́yè yìí jẹ́ ìwọ ń pa. wákàtí mo èyí jẹ́ ìwọ ń pa. ìyá olóyè. àmọ́ kẹ́tì mọ́yè yìí jẹ́ ìwọ ń pa. wákàtí mo èyí jẹ́ ìwọ ń pa. èyí ojú tó dá wà èyí ojú tó dá wà o. mo ní èyí ojú tó dá wà. Yèyé odù tó dá wà o. pápá kún wá o. Yèyé odù tó dá wà o. Ọ̀jájá ló fi jẹ́. Yèyé odù tó dá wà o. tí pápá kún wá. Yèyé odù tó dá wà o. ayọ̀ láti ń wọ́. Yèyé odù tó dá wà o. pápá kún wá. Yèyé odù tó dá wà o. ọba ló fi jẹ́. Yèyé odù tó dá wà o. ọdún tó dá wà. Yèyé odù tó dá wà o. láyé ń ká. Yèyé odù tó dá wà o. èyí ọdún tó dá wà. Yèyé odù tó dá wà o. ògiri máa lè gbò. ògiri máa lè gbò. iṣẹ́ ni ìṣe wa ní. àṣà ni kájọ lókè kájọ lódò. Ìṣe àní. kájọ lókè kájọ lódò. Ìṣe àní. ògiri máa lè gbò. Ìgbóná ògiri máa lè gbò. iṣẹ́ àní kò sí rọ́bẹ̀ àwọn la ní. àṣà ní kájọ lókè kájọ lódò. Ìṣe àní. Ìṣọ̀lá ògiri máa lè gbò. ògiri máa lè gbò. iṣẹ́ àní àṣà ní kájọ lókè kájọ lódò. Ìṣe àní. kájọ lókè kájọ lódò. Àṣà àní. kájọ lókè kájọ lódò.
fẹ́ máa lọ bá Olúwa máa bá wa lọ. Àmín. Ẹ wà pẹ̀lú wa. Àmín. Ni wa dárí wa. Àmín Jésù. Ìrìn àtàlẹ̀ ilé ní orúkọ Jésù Olúwa gba gbogbo ògo lórí wa. Àmín Jésù. Mọ́tò táwọ̀ Olúwa gbà wá. Àmín. Àṣìta àwọn ẹ má jẹ́ kó bá wa. Àmín Ẹ má jẹ́ ká bọ́ sọ wá kí ni pé Àmín. ó ti rí bẹ́ẹ̀. Àmín. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ. ẹ ṣé